ìdáríjì kò máa sí lọ́rùn rárá. Jọ̀wọ́ gba Jésù kí o tó fàyè sílẹ̀ o, torí pé bí kú bá mú wọn lọ o, àtúnṣe kò ní sí mọ́ o. Dákúndákùn o, kò máa sí lọ́rùn o. Máma bá mi jà bàbá, máma bá mi jà bàbá, máma bá mi jà bàbá, máma bá mi jà bàbá. Bíbélì ní pé ẹni tó bá báwí tó wà nùkú ó ló máa parun lójijì láìsí àtúnṣe. Èmi àti ẹ̀ ò ní parun o. Ọlọ́run fún èmi àti ẹ lọ́dún kan sí láti ṣe àtúnṣe ọ̀nà wa. God is giving me 365 days, giving you 365 days to do what? To make a change, turn a new leaf. Òun gbé nínú ẹ̀ṣẹ̀, òun sùn, òun jí nínú ẹ̀ṣẹ̀, òun jìrà nínú ẹ̀ṣẹ̀. Ọlọ́run ní sọ fún ọ, ìwọ kan wà tó ń gbọ́ mi. Olúwa ti kọ sí ẹ títí pé gbogbo ìwà pálapàla tó ń rìn, ọ̀nà ẹ̀ṣẹ̀ tó ń rìn yìí, kọ ọ̀nà ẹ̀ṣẹ̀ yìí sílẹ̀, kọ àgbèrè sílẹ̀, kọ tí mímu sílẹ̀, kọ ìrédè òru sílẹ̀, kọ ẹgbẹ́ oṣó sílẹ̀, kọ ẹgbẹ́ àjẹ́ sílẹ̀, kọ ẹgbẹ́ ẹlẹ́bọlóògùn sílẹ̀, kọ ẹgbẹ́ mèrè sílẹ̀. Ó mà ká gidi borí bíi fáànù yíbò. Ó ní kí ni wọ́n sọ gan. Ìwọ lọ́lọ́run rán mi sí o. Gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi. Olúwa lóhun ti fún ẹ ní 2026 láti ṣàtúnṣe ọ̀nà rẹ níwájú òun, láti kọ èṣù, ẹ̀ṣẹ̀ àti iṣẹ́ búburú gbogbo sílẹ̀, láti kọ ìwà ipá sílẹ̀, ọkọ̀ọ̀kọ̀ kò kọ́ńbọ́dù, hookup, ìrédè òru, ìmutípara, gbogbo ìwà pálapàla, òun gbogbo òun sìgá, òun ní ọ̀nà ẹ̀ṣẹ̀. Ọlọ́run fún ẹ lọ́dún yìí pé kò lè ṣàtúnṣe ni. Bẹ́ẹ̀ ni ó ní èyí ṣe tó ń gbilẹ̀ lásán kí èlú lẹ̀. Ó ní Olúwa fún lọ́dún kan sí. Ǹjẹ́ ó gbọ́ ohùn Olúwa lónìí láti ṣe àtúnṣe ọ̀nà rẹ̀? Ẹlẹ́ṣẹ̀ o, ò bá ronú rẹ̀ kó pìwàdà, ìdájọ́ máa fẹ́rẹ̀ dé. Ṣé ìwọ mọ̀ pé ẹni tó fi ara ẹ̀ fún ayé jíjẹ ó kú nígbà tó wà láàyè ni? Ọ̀pọ̀lọpọ̀ òkú ló rìn ní títì. Ẹni tí ò bá ní Jésù nínú ayé, òkú tó rìn ni. Nítorí wípé Sátánì lè fi ẹ́ ṣe ohunkóhun tó bá wùn. Ó wà nínú àhámọ́ Sátánì. Ó ní èmi ò sí Ọlọ́run, mi ì dẹ̀ sin èṣù. Mo wà lágbede méjì. Ó lè wà lágbede méjì. Ilé ayé ò rí bẹ́ẹ̀ rárá. Ìkọ́ ni pé kó wà lọ́dọ̀ Ọlọ́run tàbí kó wà lọ́dọ̀ èṣù. A ò lè sin Ọlọ́run pẹ̀lú mámúnì. O ò lè ní ọ̀gá méjì. Ẹnikẹ́ni tó bá ń ṣàkóso ayé ẹni ọ̀gá ẹ̀, ta ló ń darí ayé rẹ̀? Ṣé o kàn ń sùn, ń jí, òun jẹun, òun jí, òun jáde, òun wọlé? O ò ní Ọlọ́run nínú ayé ẹ̀. Ọdún yìí tún ti dé o. Ọdún tuntun rèé. Jí padà kúrò nínú ẹ̀ṣẹ̀. Ẹlẹ́ṣẹ̀ yí padà. Ẹ̀ṣẹ̀ tí ẹ ò fi kú. Ẹlẹ́dàá rẹ̀ ní bèrè. Tó pé kí ẹ bá orí. Ẹlẹ́dàá rẹ̀ ló bá ọ sọ. Iṣẹ́ ọwọ́ rẹ̀ ló jẹ́. Kò sẹ́ni